Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ èmi Àìtàlẹ̀ Abiyamọ jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Káàbọ̀ sí series tí mo pè ní Àìtàlẹ̀ Abiyamọ Reloaded. Àkòrí tòní ni jíjìjà ẹ̀bi àti àìlèsọ má bínú. Ẹ ṣé tẹ́ tẹ́tí sí mi. A kú ìgbà yìí o. Èmi náà ni o. Èmi tiyín ní tòótọ́. Àìtàlẹ̀ Abiyamọ. Àìtàlẹ̀, Àìtàlẹ̀ o, Abiyamọ. Àìtàlẹ̀, Àìtàlẹ̀ o, kú ọ̀rọ̀ ọmọ. Mo ní kí n pàkíyèsí wa sí ni. Ó ṣe pàtàkì. Ó ṣe kókó. Mo fẹ́ pàkíyèsí wa sí sísọ mo gbà pé mo jẹ̀bi. Má bínú. Àní tí a bá jẹ̀bi, a ní láti gbà pa jẹ̀bi. Ká sì lè sọ wípé a jẹ̀bi. Ká sì tún wá hùwà pé a jẹ̀bi. Àti pé ohun tó tọ́ tó sì yẹ ni pẹ̀lú fún wa láti sọ pé má bínú. Mo ṣe bí àwọn Yorùbá bọ̀ wọ́n ní obìnrin pẹ́ níta ó fòbójú wọlé. Obìnrin nìkan kọ́ o, àtọkùnrin pẹ̀lú. Ní ọ̀pọ̀ ìgbà ṣẹ̀rí, mo gbà pé mo jẹ̀bi. Gbígbà pé èèyàn jẹ̀bi. Sísọ pé mo gbà pé mo jẹ̀bi àti má bínú. I know I am wrong. I know that I've wronged you. I do apologize. Sorry. Ó ṣòro sọ o. Kódà òwúyẹ́ ni pẹ̀lú. Tí ó jẹ́ ohun tó wúwo láti sọ. Kódà níbi tó le dé. Ẹnu mi ò lè ṣẹ́nu òkè ló ti sàlẹ̀ láti sọ ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Sorry. S-O-R-R-Y. Sorry àbí kí n la. I am at fault. Admitting to fault. Ìyẹn máa le gan-an. Kò lè work o. Kí ló dé? Kí ló wà ńbẹ̀? Tẹ́ ẹ bá jẹ̀bi, ẹ gbà pé ẹ jẹ̀bi. Ẹ sọ pé ẹ jẹ̀bi. Kẹ́ yé jíjẹ̀bi. Mo ṣe bí wọ́n máa ń ní àjẹ̀bí má mọ̀ ní kógun jàlú. Torí àwọn ẹ̀sìn wa gan sọ pé ẹlẹ́bi ò ní gbàre.
aláre ò sì ní gbẹ̀bí. Nínú ìṣẹ̀ṣe gan, odù Ifá tó rọ̀ mọ́ wà. Kódà nínú ayé tá a wà yìí gan, àìmọye kò lóǹkà ìrírí tó rọ̀ mọ́ pé kẹ́lẹ́bí gbẹ̀bí, káláre gbàre. Tá a bá jẹ̀bi, ẹ jẹ́ ká gbà pé a jẹ̀bi, ẹ má jẹ́ ká máa jìjẹ̀bi. Ẹ̀bi is black and white. Tí ò lámúlùmọ́là bíi tí wò ó mọ, ẹbí ò jẹ̀bi, ààrẹ ò jàre. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣùgbọ́n láyé òde òní, ẹbí àti ààrẹ, aláre ló ń jẹ̀bi tẹ́lẹ̀bí wá ń jàre. Bẹ́ẹ̀ mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé bí irọ́ bá lọ lógún ọdún, láàbọ̀ ṣẹ́jú lòtítọ́ máa bá. Kí ló wà ńbẹ̀? Kí ló wà nínú pé kẹ́ ẹ gbà pé ẹ jẹ̀bi? Kí ni fi ṣe ni? Kò má tà, kò túrúkọ lára yín, kò díbà anything. Ó máa mú ohun gbogbo rọrùn ni, ṣùgbọ́n ìgbéraga. Ìgbéraga nìgbéra sánlẹ̀, àtẹ̀gàgàrà kó tó fi fóní. Ẹlòmíì ìtìjú, ìtira pé báwo ni màá ṣe wá sọ pé mo jẹ̀bi? A tún wá fògbójú sí ìgbójú àti rọ́. A wá múra kankankan. Wá báyìí sí, attack is the best form of defense. Ọ̀rọ̀ á wá lọ. Lóníranto. Wọ́n wá di yam pepper scatter. That is injustice. That is injustice. Tá bá wò káyé, injustice káyé lọ ní rẹpẹtẹ. Torí ẹni tẹ́ wà injustice sí kò ní dákẹ́. A fẹ́ kí justice prevail, kẹ̀sì apologize. Ẹ̀yin tẹ́ ẹ jẹ̀bi, ẹ ní fẹ́ admit. Torí ìtìjú, ìtira, àti gbọ́, àti gbéraga, ìjọra ẹni lójú. Ẹ wá ní ọ̀rọ̀ tó kó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé. Ẹ náwó, ẹ ná agbára, ẹ ná ariwo, ẹ ná gbogbo nǹkan tẹ́ ẹ ní tó wà lárọ̀ọ́wọ́tó yín. Gbogbo ohun tó wà níkápá yín. Tí ẹ̀yin bá náwó àtagbára, tí ẹni tó jàre bá ná, tó ná Ọlọ́run, tó ná Elédùà àtẹlẹ́dàá ńkọ́, tí adájọ́ ayé, tí wọ́n bá kọ̀ tí wọ́n dẹjọ́ yìí dáadáa,
Elédùà tún dá Sátí Àjẹ̀gbọ́n Àró kábíyèsí, ọba tí kì í gbáre fẹ́lẹ́bi, tí kì í gbẹ̀bí fáláre, ọba akọ̀ má tìkà lẹ́yìn. Ọba tí ń tún ẹjọ́ afẹ́yín pẹ́ran dá. Yóò tún dá ọ adájọ́ àgbà jùlọ, agbẹjọ́rò àgbà jùlọ, kábíyèsí, ọba tí kì í fi igbá kan bọ̀kan nínú yóò tún dá ọ. Tí ẹ̀yin bá ní tẹ́ ẹ bá lè ṣe bó ṣe wù yín, pé ẹ ti dá bó ṣe wù yín, Ọlọ́run á tún dá o. Ìdájọ́ Ọlọ́run ó mà ju tèèyàn lọ. Ìdájọ́ adẹ́dá aṣẹ̀dá amẹ̀dá alẹ̀dá ó ju tèèyàn lọ o. Ó ju tẹ̀dá èèyàn lọ dáadáa. Tí ẹni tẹ́ ẹ rẹ́ jẹ fi ọwọ́ lágbá lójú bá fi ẹjọ́ yín sun Elédùà, Elédù tó máre, tí yín bá yín o. Torí ẹni tó lọ ń dá lẹ́jọ́, tó dá lẹ́jọ́, ẹni tí bàbá Gọ́dí bá dá lẹ́jọ́, kò sí kóòtù tó máa píìlì o. Ẹni tó lọ ń bá sì dá lẹ́jọ́ tó ń fapá dáná tó káwọ́ ibi tó máa gbẹ́jọ́ lọ. Ẹ lọ fi ẹjọ́ sun ewé, ẹ lọ fi ẹjọ́ sun egbò, ṣe bọ́lọ́run ló déwé. Ṣe bọ́lọ́run yìí kan náà ló dégbò. Ẹ lọ fẹjọ́ sùn àwọn adájọ́ ayé, ṣe bọ́lọ́run ló dá adájọ́, òun ló ní ọkàn adájọ́. Ẹ jẹ́ gbẹ̀bí yín jẹ́jẹ́, kẹ́ ẹ fọ̀rọ̀ mọ́ Ọlọ́run lọ́kàn, kẹ́ ẹ gbà fọ́gá yín. Kí ni fi ṣe èèyàn? Kò sí náà, nothing. Ẹlòmíì aṣọ àpọ́nlé ẹ̀ ti fàya, kò ní pọ́nra ẹ̀ lé, àwa ni wọ́n pọ́n lé. After all, respect is earned, not demanded. Ẹlòmíì ti fi iyì ẹ̀ ó ti fi wọ́lẹ̀. Tó yẹ kí wọ́n pọ́nra wọn lé, ẹ pọ́nra yín lé o. Tó yẹ kẹ́ ẹ káwọ́ sókè jẹ́jẹ́, kẹ́ ẹ jẹ́wọ́ ọ̀bùn kan dáṣọrú yín. Kì í ṣe tẹ́wà kágídí borí bíi fáànù Ìgbò, tẹ́ ẹ máa ṣe kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ bí ẹ̀rọ ọlọ́gì tó ti bàjẹ́ lórí ẹ̀bi káì. Bí wọ́n ti ẹ̀bi yín, ohun tí ibi ni, ó wà dáadáa. Ẹ̀kọ́ lè rọ, ẹ pè lérí àbòsí, ẹ wá kun lóúnjẹ rìgímọ̀,
ta ni kò ṣàìmọ̀ pé kì í yẹni kílé ò má ṣú. Alẹ́ ìtìjú, alẹ́ disgrace ni kódà. Ẹ fọ́ra yín, ẹ wọ́n nílẹ̀ túrútú. It's all good. It's all good. Rìkì ṣírígì mọ́. Èké pa wọ́n pọ̀, ó sọ wọ́n dọ̀rẹ́. Ẹ lọ ṣàtúnṣe. Gbogbo ẹni bá ń jíjẹ̀bi. Káwùjọ wa lè tòrò, kó lè rojú, kó lè ráàyè, kó lè tùbà, kó lè tùṣẹ. Kí àwọn aláre kí wọ́n ṣe jẹ́jẹ́ o, torí tọ́lọ́run bá ti gbèjà ẹni jà, kí ló tún kù? Ẹ fìjà fọ́lọ́run jà, kẹ́ fọwọ́ lẹ́rán. Káwọn ajìjẹ̀bi, àwọn àti Elédùà kọjọ máa pò ó, torí ó ti dá yín láre. Nítorí ẹ̀, ó ṣe pàtàkì ká tó ṣe ohunkóhun. Ẹ jẹ́ ká fèrò sí. Ẹ jẹ́ ká máa rò ó, ohun tí mo fẹ́ ṣe yìí, ṣẹ́bi ni màá gbà bẹ́ẹ̀ ni àbáre. Tàbí tí mo bá ṣe nǹkan tí mo fẹ́ ṣe yìí, kí ló fẹ́ já sí? Tó bá ti jẹ́ nǹkan ẹ̀bi, ẹ má ṣe é, torí kò sẹ́ni tó fẹ́ jẹ̀bi. Ẹ sì ń ṣe ohun ẹ̀bi. Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe ẹ̀bi náà lẹ máa wá jẹ báyìí? Ṣùgbọ́n àwọn ẹlẹ́bi, ajìjẹ̀bi, wọn ò ní bẹ́ṣù bẹ́gbà o. Ẹ múra kankan bí olójú kan ṣènáwó. Ẹ máa gbọ́mọ ọba fọ́ṣun. Ẹ ní ọ̀rọ̀ tówó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé. Yóò lẹ́yìn. Bóyá lẹ mọ̀ pé ojú máa ń ti owó gan. Níbo lowó wà? Níbi tí kábíyèsí ọlọ́wọ́ gbọgbọrọ, ògbéni níjà, kẹ́rù òbo níjà. Níbo lowó wà? Níbi tí alágbára jùlọ, alágbára gbogbo àwọn alágbára tó ń fi agbára ṣe ohun agbára nínú agbára ńláńlá ẹ̀. Níbi tó wà, ẹ lọ sí mi dọ̀. Ẹ lọ tọwọ́ ọmọ yín bọ̀ṣọ. Kí gbogbo ajẹ̀bi gbà pé àwọn jẹ̀bi. Ọ̀rọ̀ yìí dàbí ẹni tó live in glass house. Ṣó yẹ kẹ́ni tó live in glass house kó máa jùkò? Orò máa sọ̀kò lórí ẹ̀bi. Ẹ máa jùkò. Ẹ máa jùkò. Oko rúgúdú, kábìtì, rabati. Tí wọ́n bá wá ju ògúnlùtù ẹyọ kan
ẹyọ kan péré ni o. Ẹ wá fọ́nká, ẹ fọ́nká bíi tọ́rọ́ fọ́nká lé. Ẹ wá dàwó bíi Twin Tower 9/11 Ground Zero. Ẹ wá rún wúmúwúmú ló bá tán. Lójú bá towó, lójú bá tagbára, lójú bá ti connection, lójú bá ti ẹnu, lójú bá ti ara. Ìtìjú tẹ́ ẹ̀ sá fún yẹn gan-an, a wá dọ̀rẹ́ yín, ẹ wá di 5 and 6. Ẹ wá tẹ́ kódà ẹ tẹ́ lóko. Gbogbo ibi tẹ́ ẹ níyì dé báyìí lẹ máa tẹ́ dé. Ẹ tẹ́ ẹ fà tẹ́tẹ́ dé. Kódà ẹ tẹ́ báyìí ẹ di àtẹ́ ẹ ní dùnbẹ̀. Kí ló wà ńbẹ̀? Mo bi yín. Kí ló wà ńbẹ̀ náà? Nǹkan tẹ́ ẹ bá lè gbà, ẹ má fi lọ ọmọlàkejì. Simple. Simple. Treat people the way you want to be treated. Tí gbogbo wa bá rí i pé nǹkan tí kò bá ti fìyà sẹ́yìn, tó jẹ́ pé tí wọ́n bá ṣe sí yín kò fìyà sí yín, ẹ má ṣe sọmọlàkejì yín. Fine. Kò sí bá a ṣe máa rìn torí òní mi, but àwọn ridiculous situation and circumstances kan wà tó jẹ́ pé it is glaring. Ojú kòró ni now. Tọ́rọ̀ fojú hàn ní gbangba wálé síbẹ̀. Ṣe ni wọ́n á tún wá takú o. Ṣé ilẹ̀ tún máa sẹ́ pé ẹ jẹ̀bi? Bẹ́ẹ̀ agbọ́n ń sẹ́, oyin ń sẹ́. Ojú olóko rèé ló wú kọ̀ǹdùkọ̀ǹdù yìí. They will still insist against the obvious. Páwọn ò jẹ̀bi náà ni. Mo ṣe bí erin bá kanrin, ìkan máa tẹ̀ fúnkan. Nínú kẹrọra gbà lábẹ́lẹ̀ pé ẹ jẹ̀bi kó sì tàn síbẹ̀. Ṣùgbọ́n wọn ò ní ṣe bẹ́ẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé orí tó bá máa jẹ̀kó, ẹni tó bá máa ṣẹ̀sín, tí wọ́n bá sọ fún pé òjò ẹ̀sìn ẹ̀ ó máa rọ̀ o, ó máa rọ̀ ní New York o, tó wá wà ní Spain. Ṣé ẹ mọ̀ pé kò sí ni? Ó máa ṣe rábaràbá aṣáàdé New York. Tí òjò ẹ̀sìn tó ṣú yẹn á wá rọ̀ pa dáadáa. Jíjẹ̀bi láì gbà pé ẹ jẹ̀bi. Ohun tó rọ̀ mọ́ pọ̀ o. Bí ìgbà tẹ́ ẹ fi súnkínkí bàdìjẹ́ ni. Ibi tẹ́nu dé, ẹsẹ̀ ò débẹ̀ o. Kò débẹ̀ àtọ́. Mo fẹ́ rọ̀ wá ni. Ẹ̀yin náà ẹ jẹ́ ká wò ó. Ẹ jẹ́ ká wo inú ilé tá a ti jáde wá, ìdílé wa, inú ẹbí wa.
agboolé wa, àdúgbò wa àti ní diaspora. Ara nǹkan tó ń pa wá kú lọ rèé. Not admitting to fault, not taking responsibility for our actions láàrin ọkọ àtaya. Ọkọ á ṣe nǹkan tí ò dáa, kò ní gbà pé òun jẹ̀bi. Bákan náà aya a máa ná agídí, irọ́ àtògbójú. Ṣé bẹ́ni bá gbà pé òun jẹ̀bi ló máa sọ má bínú? Rárá o. Wọ́n á yà dàrú ni o. Láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́, láàrin ọmọ ìyá, ọbàkan, àwọn orogún, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí pé ẹnìkan ò wà humble enough láti admit fault. Kí ló wà ńbẹ̀ ẹ́n? Sàpátá sàrà báyìí òun là á sítọ́. Bí yóò bá wá níkun, bí yóò bá wá lẹ́jẹ̀, kí ló wà ńbẹ̀? Ẹ jẹ́ ká ṣàtúnṣe o. Ìjà ẹbí, káì. Nǹkan tí ìjà ẹbí ń fà, òun ló ń lọ yẹ o. Ìjà ẹbí láàrin ìyàwó àti ìyálé. Wọ́n mọ̀ pé àwọn jẹ̀bi o. Ṣùgbọ́n wọ́n á ní àwọn máa bá kanlẹ̀ ni. At the end of the day, gbogbo àkànpọ̀ aṣọ tí wọ́n wọ̀, aṣọ ọjà tí wọ́n kàn pọ̀, nígbà tí àsìkò Ọlọ́run bá tó, gbogbo léyàsì yẹn ló máa strip off. Wọ́n á gbàre fáláre, wọ́n á gbẹ̀bí fẹ́lẹ́bí, wọ́n á gbadé fẹ́ni tádé tọ́ sí. Ìjà ẹbí ó máa ń lead to generational causes o. Àgàgà tí àjìjà ẹbí tó bá tún wá hùwà ta ní òmùmí, nǹkan tó rọ̀ mọ́ pọ̀ o. Ẹ̀yin náà sì mọ̀, ẹlòmíì báyìí nǹkan tó ń bá fà nìyẹn o. Ní nǹkan táwọn kan ṣe é lẹ̀, ẹ lọ ṣàtúnṣe o. Bàbá ló jèso àwọn ọmọ lẹ́yìn nǹkan, ẹ sì lè ṣàtúnṣe o. Ọ̀nà wo làtúnṣe? Ẹni bá ti mọ̀ pé òun ò fẹ́ pàkíyèsí sẹ́yìn kò lè, kó má ṣe nǹkan fúnra o. Gbogbo wa la mọ nǹkan tá a lè ṣe tó lè jẹ́ ká jẹ̀bi. Ẹ má jẹ́ ká ṣe é. Tí a bá sì jẹ̀bi, ẹ jẹ́ ká sọ pé a jẹ̀bi. Gbogbo wa lẹ́lẹ́ran ara. Gbogbo wa nìṣòro ògùn. Tẹ́ja bá sọ lódò, àmọ̀ye tó tó. Amọ̀pára lè tì wá. Ẹ jẹ́ ká gbà pé okay, in this situation, in this circumstance, I am at fault. Ṣé ẹ rí, tẹ́ bá ti kọ́kọ́ gbà pé ẹ jẹ̀bi, gbogbo tension, gbogbo ẹ̀ máa lọọlẹ̀. Tàbí kò tiẹ̀ lọ pátápátá.
àmọ́ ẹ máa sọ ní pẹ̀lẹ́kùtù ni o, ní tùbí ìnùbí, kì í ṣe láláriwo o. Kì í ṣe tẹ máa wá ránṣọ tẹ máa fakọ sí o. Jẹ́jẹ́lì. Ẹ ní ẹ gbà pé ẹ jẹ̀bi. Ẹ gbà pé ẹ ṣẹ̀. Mo gbà pé mo ṣẹ̀. Má bínú, dáríjì mí. Ẹ má bínú, ẹ dáríjì mí. Ló bá tán. Kò jù bẹ́ẹ̀ lọ. I'm sorry. Please forgive me. I apologize. Ló bá tán o. Ṣùgbọ́n alágídí àjìjẹ̀bi. A ní kàkà kílẹ̀ kú, ilẹ̀ ayé àṣá ni. Kàkà kílẹ̀ ṣú, kàkà kílẹ̀ kú, ilẹ̀ ayé àṣá ni.